glory. Olorun Mustafa o lo mu mi se bi oba. Olorun Mustafa o lo mu mi se bi oba. Awon kan bi mi lere pe bawo lo se je emi mi mo la siri e wa mo fi sako igbala. Olorun Mustafa o lo mu mi se bi oba. Je ki Olorun alaafia ki o wa pelu gbogbo eniyan to ngbo ohun mi ikede nele yo egbo ikede leyi mo kede si aye re ni oruko Jesu ti Nazareti awon oro to pamo ogo to pamo awon ola ti aye da owo bo ti won je o jade iwo ni ko gbagbo ni oruko Jesu ase o ko gba fun amen la rodi na batori ala varuka loruko yi o ya ma gba bayi amen gba ma gba ma gba ase oloju ase oloju orun lana fun amen ni ase oloju na ari ohun yanu won ni o ma ri o ma ri o ma te olowo wa de se bi oba be ni yori amen yes oluwa wa amen oruko mi o yi pada apostle yin na ni Dr. SMO Mustafa JP baba se bi oba lati jo Seed of Christ Golden Church Land of Reality ti olujo wa wa ni Gbaremu Idiobi Airport area ni ilu Ibadan. O si a e ma bo ka jo pade o ni ebute yi oju 2021 o tun ti ya akanse ipade adura leyin ti baba se bi oba ti jo dani de one special program ni pade adura lagbara laye o ebute yi yanju ipade adura se bi oba ati pade bedside 1 2 3 ipade meteta o gbodo se ogun aye re ti wala ninu orun ma so kale ju oba re ru a ma da ogun aye re pada ija pada ogun na kore pade adura ye o ma bere lojo Monday September 27 titi wa Sunday October 3 odun yi odidi ojo meje gba ko ni se bi oba headquarters se bi oba bus stop dare mi jo bi Pateria Ibano, Iron Shallow Walaye, Apostle Doctor Samuel Mustafa Baba Shebiaba, Atakola Quatiru Dona Roma Wambe, Ebutai Yaju Gogosura Yere, you wanna Mabaja Pade Nebe, Yesuloa, and me a one will lay, Abaran Israeli, Bogbani Bominico Same, Bogboro, Tiaye Totu Ruba, no water, Oya Bapada. Wa de se bi oba amen yesu oluwa wa amen mo ki wa pe aku ojumo o loruko jesu a o ri anu gba amen ati wa ni abala alabai brojide apostle aba ko ojumo to adoba alawo la jiri ni odore bayi ala ta jiri ni asesede ti jordani olon soro nipa ti iranse kan to on ati aburo re meji jo wa ni inu ile oni loju ala yen be bora kan se yo sounu lati nu yara o le bora e loju ala na lo ti kere mole bo se nsa lo ti ese re to nkan ipako e o wa nwa iwo pe sawon aburo mi na tele mi be lo nri iya ti won jo ngbenu ile to ba tun ti sare die iya to jo ngbenu ile ni o tun ri to n fi taji to fi taji now ebora ni oju ala te yan ba ri ebora ni oju ala o tumo si wi pe agbara kan be ti o wa ni to si eni na sugbon ni se yi o n sa fun ebora yi nigba to n sa lo o reti ki awon aburo ko tele won o tele iya kan lo nri ne ti won jo ngbe inu ile now emi o so fun pe iya yen lo wa nbe sugbon alagbara kan e jo ngbe be yen to na to ba ni sipo pada ko buru o ko buru o tori pe o n ba alagbara to gbon ju o lo o n ba gbele ti o ba gbon ju o lo loju ala yen tori e ko doju ko ebora na ko segun e gba to ti segun e o mi pe number 1 o le wonu adura lo ko increase ara e ninu adura tabi ko wa bomi gba lo tori pe iwo aton to gbonju lo ejo ngbe ogun ayo ni bori e amen ja sare wo telomi so eleyi so po un la lo un ri un ati ore ohun pelu yawo e to je pe oki okun ni won fi se ibugbe o ni awon wa jo nsa konko je ni oju ala won sa konko ni oju ala ohun ati ore re to wa ni oke okun yen ni wipe to ba ri konko loju ala mo e ma so awon etumo e ko ma ye wa to ba ti lala ri konko loju ala to n ba won sa ko ni tumo mi ibukun ti ran re oni ri o n bo lodo re konko dara gidi ni oju ala ohun ti o dara
ni ara konko loju ala ni pe to ba mu konko loju ala to ba jabo oda be ti meja ti jabo ni owo re sugbon weti konko ni oju ala fun ibukun o ni agbara ju ti eja lo tori na eni ti o riro ke okun yen tete teramo boya ni pase re ni ibukun yen yo gbe waye tumo mo gbadura loruko Jesu kia kia o ma te olowo amen ba wa jabele kan si tori akoko wa to eleyin so pe iranse olodun so fun loju ala pe to ye ba yi o ni o ye ko ti mo sise oluwa ah on ba laju o ba laju eri wo la to nfe to ba ti ranse olodun loju ala o tumo si angeli olodun ki saba je ki angeli ko farahan bi angeli ki iberu ko mo ba waye opolopo ta ma ri angeli loju ala to ba ti ri iberu aje kan taji message gan te ko gbo ko ni gbo so olodun saba ma nlo iranse olodun bi angeli lati ba eniyan soro tori na lo ri awon iranse olodun ki won gbadura fun o o sese ko je pe akoko ipe fun ise iranse o ti to fun o mura loruko Jesu oro adiye olamore amen mo wa gbadura fun gbogbo e to n gbo mi kiki ko gbagbo ni ira ogo to wa niwaju e o ma wa si imuse amen o ni ri atako amen o ni ri dena o amen yesu oluwa wa amen ba mo ile ni mo wa mo go kiki olorun se ti oba asori kiri baba emi awon woli agbara ni israeli mo pe olorun mi ti mo nde eniyan lohun gbogbo eni ngbo mi loni ni oruko Jesu orun agba olohun amen en to ba ti jagun to ba ti segun ohun lo ni kogun raora bi ne kelava loruko Jesu mo so fun iwo iranse wa bori ogun amen mi o mo gba to ti bere ija ninu emi ti e ah ki se agbara ikuku ya ya bibeli papa wi pe ki se ni pa ipa tabi agbara bi ko se ni pa agbara emi olorun sakaraya ori kereze ke palo so be agbara olorun ni emi fi soro o ni agbara mi ifeyiti mi ni oruko oluwa iwo iranse yi o ma bori ogun amen mo ni wa bori ogun amen emi o mo awon ti n ba o jagun aba won ti won ba ja mi ma won ti n ba o fa lowo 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 emi fi da oloju pe loruko Jesu o ti bori won amen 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 Jesu oluwa wa amen sori je ki eleyi ko da oloju pe o ti segun be ni adura lo ngba agbara o ki gba Jesu nbe leyin re yo ba papa nigba ton bo won ni ti aja ba leyan leyin apobo so iwo ti ni Jesu leyin re olugbeja o no mo ntiyan leyin ti etin loju o mo ne mo nso nipa Jesu en to ni pa lati gba o lowo ogun idile baba re lowo ogun idile ya lowo ogun ogun owo lowo ogun ara ile re lowo ogun ota re o ni o lagbara lati gba o o na de ni o ma gba o iwo ni ko gbagbo ase njade lowo lowo loruko Jesu o ma bori ogun amen man tu yen ko wa lowo e ase ti wonu e lowo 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 o de wonu e o de ma si si agbara o ma si se iyanu e toju e ipade di ojo sunday yen ma le be ni mo so fun yin pe a o bu yepe na ni bi ti woli eliza to ti fa agbada elijah ya mo ni debe nigba ti n ba bu yepe la o to mu wa si apakan mo ti bu yepe yen o ti wa lowo mi sugbon aba ti pari program lana sugbon gbodo te gbogbo awon pastor wa lowo patapata o gbodo te won lowo tori ni ojo sunday won duro lori e ninu church branches wa duro lori e wa lo ase yen lati fi gbadura afero gbogbo mantu yen ni agbara be ni iwo to ba mo pe ona re jin make sure pe ogbo iri owuro ni ojo sunday asiri nbe pelu awon woli re gbo mi ko n dede dara fun eniyan aye a ma gbogun ti ni o je mo pe job to ja aja aja segun o je mo pe tori po wa ni inu emi ni satani funra e lo gbogun ti sugbon e mo gba pe o bori e iyen ni pe mo fi da oloju pe o ma bori patapata amen mo ni
wa bori amen sori awon to ba ti lola awon to lojo ola awon ti ogo won be ni waju won awon ti won ni asiki awon ta da ola mo awon eni oke awon eni giga eyin ni ogo le se ko mo ja to ba ti bi mo ologo mewa ogun mewa ni o ja o be ni mami ologun logun o se nile ngba to bi omo ologo jo ogun o le adua lo fi laja seri awon abiyamo to ba mo nipa adua anu won ma nse mi tori pe ai mo ya bi amo legbe re won ti so won ni oruko ti won o je nigba ti won o le gbona ninu adura ogboro je alagbara ninu emi ati akoni ninu ija igba yen lo bori igba yen la won mo re ti ra won ya jade o le bi omo ologo kogun omo ja won agbogun ti o because won fe ko wa nbe nigba to gun omo yen o jade won agbogun ti omo na won fe ki irin ajo re o ya be ni aye lo je be won gbogun ti jogun satani fura ni amo pada segun ama ka ese wura ti e iyen wa ninu iwe Job chapter 42 ese kewa si kejila ni wa ri pe o papaja o de segun ene kan gbo mi ni oruko oluwa o ma segun amen won ni wa segun amen e ba wo ese wura yen kilo wi oluwa si yi igbekun Job pada o se mo pe igbeko ni ole wa ngbeko baya mo gba to gbadura ayi igbekun e pada beyan ba ti le gbadura a ma yi igbekun e pada leyin adura ogo lo ma ntele e gbo to la so fun mi oluwa ni akoko to dide ranse mi lati gbadura igbedide fun awon eniyan mo ni bo ni se gba oluwa ni ase igbedide lo ma pe awon topic program e bayi ase igbedide 70 days lo fi se program lori e ase igbedide eyin wo le fe dide tem gbo mi eyin ta ran mi sida enna won pelu ma tu yin ragule ba tori aba for enna ya loru ko jesu o ma dide amen ano mi si nbere pe woni je ma tu an ka chief na la lora ngba na to di ma tu mo wa lowo yi to ba ti e boya o se ngbo mi o je lo get ti e ase njade lowo lowo a ma to ka kiri be ni a to ka kiri iwo get bible e in so awon date ta di agbegbe re ko ri ada rubi na ja gbogbo alagbara ti gidi ogun o ya ki won wole amen e ba mi ka so ejukile wi nigba ti o gbadura fun awon ore re yes oluwa si bu si ohun gbogbo ti Job ni ri oluwa bu si gbogbo o ti Job ne yes ni isepo meji isepo meji times 2 ibu ti satani gba lowo e o gba pada e ba gbe leyin adura yes nigba na ni gbogbo awon arakunrin re gbogbo awon arakunrin re ati gbogbo awon arabirin re yes ati gbogbo awon ti se ojulumo re re won ba jeun ninu ile re won wa pada wa ba je gbo mi awon kan be te tin je tele won ti sa fo nigba ti osogo mo won pada bo tori pe ogo to bo yi ogo totun ni e mo gbagbe pe bibeli wi pe ogo ikeyin yo du ti isaju lo eni be alo ti lowori o ti lowori o se fe lowo ni elomi ani o lokiki o ti loki o se fe lo kiki ni e gbo mi dada mo soro bi wo ni loruko Jesu a se igbere o ya ko wo aye re amen o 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 wo aye re amen wa de se bi oba amen mo ba re dani mo npada bo kilo jasi ewi ewi oruko mi ni dowu idowu lati ilu wo ibadan bi bayi kilo ti olorun se gan olorun se nkan to surprise me because right from beginning okay. Timothy Mangbo Shebi Oba through my junior sister Timothy Mangbo Shebi Oba so many prayers mo man she o man gba share stand but e tun ko believe me tori mo kon fe ki so erin because mo fe ki gbogbo eyan mo I pe igbagbo o ma mu yan lara da o sele wi pe omo ore mi o close mommy omo yen ti to close to 31 years now let's say 31 years right only o de se wedding lona meta to ye pe gbogbo bo se nfe oko sokunrin lomo yen obirin ni gbogbo oko to nfe ko to ba ti fe nasepo pelu e oju ara ko pu awon oko yen won wa ko wedding ton yin nawo ton se gbogbo e si ni o fe o fe won ni le yibo e mo gbon se ma se wedding le yibo to ma fine titi at the end of the day o ton a se unexpected emi sha je oni sababi rere fun lati ba get oko oko ti mo wa ba get Olorun lo ni ko je mi ni mo ba get oko because ti ba se be oko yen na tun lo oko yen lo wa ba mi pe
eni ti mo mu fun pe ko hun fe wi pe ah se ki se wi pe nkan kan se ti awon family e o fe so fun mi tabi ti omo yen o so fun mi oni ki lori oni o fe ni nkan kan pelu e wi pe ohun wa ri pe ohun o le wole wi pe o se ohun ro pe o ma le fe mo ni ko gbagbe o ma fe ko si nkan to sele mo ni o ya mo wa ni ki omo yen wa ba mi omo yen wa ba mi a wa jo sun a wa ji a wa gbo baba de wa ni Jordan won de so fun wa ni aro wi pe ti o ba di ni 9 lale wi pe ka pade ni especially awa ta wa ni online pe a ma janfani yen because of that mo lati so yi pe ki o wa ba mi lodo mi o wa wa pelu mi ni ale mo wa open line ba won baba se wa ni Jordan ni bi ori oke ti Elijah ti se won se npe ede adura ta wa nse sinu prayer ta nse emi na nse omo yen mo ni ko ma se awon omo mi na wa pelu mi mo wa so fun yi pe ijo gbagbo o lo n gbagbo ijo gbagbo lo n gbagbo mo wa control oro yen mo bu si ori cover mo wa control pe olorun baba se bi oba pelu ase to fi wa ni ilu Jordan pelu agbara o ede to pe fun wa pelu igbagbo wa to mu wa lara ije igbagbo mi to ro mo yin lati gba ti e tin se prayer fun alati ile je mo fe ki igbagbo yen sise ami ati se ijanu ninu orowe lowo lowo nkan to sele si omo ni oju ara ti ko la a o mo omo yi ti pe 31 years ko ri awon eyan ori ona fun lati se kini ipe mo fe lo ororo yi gege bi igbagbo fun mi fun omo yi ki oju ara yen la mo wa fun ni kekere mo wa fun gba to ma to 10 minutes to 10 minutes bi kini kan se njade lo jaro omo yen niyan white before o se njade niyan o wa lo lo tissue bi eni to lo menstruate bi kini e se nwa to rush don rush ni mo wa ni to ba de laaro la ko tun mo wa mu gba to wa pada so do boyfriend e yen to fe gangan bi boyfriend e se so pe ohun ti ri ona iwo le ri ko mami sare wa gba igba la re o ko to pe gbọ́ mi ìwọ ni mò ń bá sọ̀rọ̀ ẹrù ogun tí sátani dì nítorí èmi àtiwọ lórúkọ Jésù ọ̀run yí dànù amen sàmí dáadáa lórúkọ Jésù ọ̀run yí dànù amen sọ pé kì í ṣe tèmi kì í ṣe tèmi ẹrù ogun tí wọ́n dì ẹrù ogun tí wọ́n dì kì í ṣe tèmi kì í ṣe tèmi kì í ṣe tọmọ mi kì í ṣe tọmọ mi kì í ṣe tọkọ mi kì í ṣe tọkọ mi kì í ṣe táyà mi kì í ṣe táyà mi lórúkọ Jésù kì í ṣe tiẹ amen lórúkọ Jésù kì í ṣe olúwa wa amen lọ́rẹ́ pariwo ẹrù ogun tí sátani dì nítorí mi nítorí ọkọ mi ọlọ́run bàbá ṣe bí ọba ọba mi yí dànù ẹ sọ́dà dúà orúkọ Jésù orúkọ Jésù orúkọ Jésù ẹmí o ayé la yóò ẹrù ogun sátani ẹrù ogun tí wọ́n sì ń torí mi nítorí ọba mi ọlá yí dànù yí dànù yí dànù yí dànù ọlá yí dànù ọlá yí dànù yí dànù yí dànù yí dànù yí dànù ní orúkọ Jésù Kristo olúwa wa amen sọ pé ìjà yìí tèmi kọ́ o ẹ̀mí mi mọ́ gbéra nílẹ̀ máa jagun lọ. Ìjà yìí tèmi kọ́ o ẹ̀mí mi mọ́ gbéra nílẹ̀ máa jagun lọ. Ìjà yìí tèmi kọ́ o ẹ̀mí mi mọ́ gbéra nílẹ̀ máa jagun lọ. Ìjà yìí tèmi kọ́ o ẹ̀mí mi mọ́ gbéra nílẹ̀ máa jagun lọ. Sáré pariwo ta ló di ẹrù ogun nítorí mi nítorí ọmọ mi ọ̀rọ̀ bàbá ṣe bí ọba bá mi gbé lọ́wọ́ lórí ẹsẹ̀ àdúrà. Orúkọ Jésù orúkọ Jésù orúkọ Jésù ẹ̀mí mò àárọ̀ ṣe o ta ló di ẹrù ogun nítorí mi nítorí ọmọ mi ó lẹ gbé lọ́wọ́ lórí gbé lọ́wọ́ lórí gbé lọ́wọ́ lórí ó lẹ gbé lọ́wọ́ lórí ayé ayé gbé lọ́wọ́ lórí ó lẹ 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 gbé lọ́wọ́ lórí orúkọ Jésù Kristo ló wà ibikíbi tó wù kó wà tó bá lè rà mí ṣe ibikíbi tó wù kó wà bó jẹ́ inú ilé ni bó jẹ́ ìta ni lórúkọ Jésù ẹrù ogun tí sátani dì nítorí èmi àtiwọ lórúkọ Jésù ọ̀run gbé lé wọn lórí amen sàmí dáadáa mo ní lórúkọ Jésù ọ̀run gbé lé wọn lórí amen tí o bá lè sàmí méje pẹ̀lú ìfòsókè mọ̀mọ́ bàbá ogun sísà lórúkọ Jésù ta ló di ẹrù ogun nítorí èmi àtiwọ lórúkọ Jésù iná jó dànù amen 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 lórúkọ Jésù agbára tí mo ní tí ma fi borí ọ̀tá mi. Ẹ gbé ọwọ́ sókè níbi tí ẹ wà ẹ gbé ọwọ́ sókè ẹ pariwo gan olúwa ò ẹrù ogun láyé mi olúwa tí dànù ẹ gbàdúrà. Orúkọ Jésù orúkọ Jésù orúkọ Jésù ẹ̀mí mo rọ̀ ẹ̀rọ ogun láyé mi. Ayo, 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 ayo,
by this time one below ni nigba ta wa ni gadani mo gbo won ri kan e gbo ri lenu enikan kan sugba mo gbo mo ri kodu e a o fi gbadura loni ori yan lo bayi pe eleru gberu eleru gberu emi do laru ogun eleru gberu eleru gberu owo te eleru gberu emi do laru ogun eleru gberu eleru gberu eleru gberu emi do laru ogun eleru gberu emi do laru ogun eleru gberu kakan emi e so lorin sugbon anfani ati oro fe ni mo ri gba lati gbo won de ni ki gbogbo aye e ba mi korin yen a de ti ko nitori na emi so fun o eru ogun laye o ya ko gbina amen so ori legi segun ogun mo n tele ati ja ati segun e wa pariwo oluwa laye segun yi dogo mi o jade aduwa gbo mi dada eyan o ki se mi adura mi o ti ri en to jeun to de yo to wa ni fun lo se kan e jeun mo ko si adura o ki se teyan fi sile afi to ba ye pe bi to bade o ti to oloku adura lo ma gbe eyan soke adura backbone adura o le yan duro le lori ti o ki ja yan kule e pariwo Olorun o leyin segun gbe mi wonu ogo mi adura da Oh my Jesus eh mi mo emi awon woli jesu omo maria oruko re ni gbekele mi gbogbo eni ba gbagbo esa mi aran mi si oninu oluwa mo so fun o pe aye re adide amen awon to gbagbo tin grapo e tori ase igbedide loluwa ni ka fi gbadua for 7 days for 70 days now ele ma bere ni October 1 titi di December 9 o ma ni agbara ase igbedide agboro gbe aye re dide itare gboro yi pada loruko Jesus oro agbe odide amen ni oruko oro agbe odide amen Jeremiah ni kepe mi emi o dahun Jeremiah chapter 33 verse 3 kepe mi emi o dahun emi kigbo ni oruko Oluwa mo lo ma dide amen o de ma dara fun o amen Jesus Oluwa wa amen ma gbagbe mo ni ko mo ba ro le
a ma gbe program yen kakiri now e kodate yen le ke mo time to ma bo si ni odo yin ni January next year lagbara olorun Benin City ma gbalejo Saki Oke Ogun o ma gbalejo Port Harcourt ma gbalejo mo ma lo ojo meje meje ni awon program yi o ma ni agbara e ma mura le we are prepared here at hey emi mo bi pe eni to pe mi to yan mi to ran mi nise loruko Jesus o ma bi aye yin wo amen e ma mura sile woli nbo sugbon ni ojo keri ninu osu kewa ti awon olokan yi a ma bere I program ojo marun ni first tack eyi te wa ni first tack ati agbegbe re apapa lohun e mura le woli nbo loruko Jesus ogo ra jade amen osogbo e ma mura on the 18th of October see on the 22nd of October e mura le woli nbo fire for fire loruko Jesus ogo ra jade amen ogbo ma so October 25 to October 29 e mura sile woli nbo ogbo ma so ati agbegbe re yi lorin e ma reti loruko Jesus ogo ra jade amen a ma wa wo ikeja for Christ iyen ni November for November 8 to November 12 iyen je ikeja for Christ eyin Eko e ma mura le e ma ti ikeja je ni ilu Eko loruko Jesus ogo ra jade amen ye eyin te wa labuja atagbegbe e mura le fire for fire crusade November 22 to November 26 o ma ni agbara ondo for Christ December 6 to December 10 awon program yi o ni agbara oluwa lo ran mi nise gbogbo eni gbo mi loruko Jesus ogo ra jade amen to ba ni December 20 to December 24 ma wa ni Ikorodu leyin eyin ni program ire opin odun agaru adamu de ke faro elelehu di magia ogo re to sapamo oya ko ma jade bo amen ko ma jade bo amen ko ma jade bo amen laaro ipade ti amadia labulegba to ba ti damadia so pon lo se bi oba o ma le laaro yi be ni e ti mo pe ajo lo Jordan pelu pastor Akifenwa ni e eni ma ni agbara ibi to ba ti wa leko ma bo nbe pelu mantu e to ba di ojo Sunday e yo gbogbo branches patapata lati ma se o ma ni agbara e te wa ni Lusada ni ni Badagri e mura nle Sunday yen o ma ni agbara loruko Jesus ogo ra jade amen ni ola iso oru o wa lapete be ni e ko ma tun yin wa be iyen ni kankan o wa ni Port Harcourt seri eyin te wa ni Port Harcourt program ti iso oru ola o se patake mu ma tun yin lo si iso oru yen to ba wa this Sunday o ma wa ti apa kan ba si Olorun be pelu awon woli re wo ye pe ti wa lowo mi o ma ti de gbogbo branches but eyin te wa ni London e ti le se ti ma tun yen e ma se prayer si ni ojo Sunday leyi sugbon on the Sunday to nbo ke so se ti ye pe yen be ni gori ada buri na ha ala grebe na ha eni to ran mi ni se o ni ki so tele saye e loruko Jesus aye re adide amen o ma dide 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 amen eni ba ni eti o ko ma agbo o ti e mi so o fa won ijo loruko Jesus wa dide amen wa de jeyan amen le ri ase fun o amen le ri ase fun o amen wa de se bi oba amen be ni yori amen yesu oluwa wa amen ona ba sile fun ebe adura ati ibere 070-4178-0219 send the message yes ole le 080-820-8888 loruko Jesu oro agbe odide amen olorun ba fi se olokan lati se oko fun ise iranse yi o fe ta woli lore abo fe se oko o fe san ore re abo fe support the program tolorun ba ti fi se olokan lati se oko ko number sile 30-32-67-02-85 Mustafa Solomon Moses lo ma gbe jade ni Fort Bank
loruko Jesu aye ra dide amen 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 eyin olojo ibi oni ati eyin ten se wedding anniversary mo gbadura loruko Oluwa aye re ma netu mo amen agagawura podneza gbogbo ton leki towo re o ti te lone orun fi le olowo amen wa wo lo go lo o de ma dara fun o a de se bi oba amen ni yori yesu oluwa wa ni olodo na aro e program wa nbe eyin te wa lodo ni olodo e mu ma tun yin e pade nbe eh o ma wa ni erun mu na ni asale one irole la ma se program so mu ma tun e eyin te wa ni erun mu ja pade nbe bi oluwa ti nbe ti emi re wa ni waju oluwa ti emi do ogo ra jade amen o ma wa ni ogbere idiosan bene ogbere idiosan ni muslim bene ni ero le bakana ni one eni to re mi ni se lo de ki so fo pe aye re ma dide amen ise re ma dide amen pe yawo re ma dide amen omo re ma dide amen o ma dide amen o ma dide amen o ya ma tu e si mi ma ni oruko Oluwa to da ya te orun ase orun ko ya si ma amen olo ko wonu e amen e ko wonu e aye ra netu ma wa dide wa jeyan amen gbo to ba lo bi pe orun ko ya si ma amen de ti si agbara wa dura amen ko ri fo kon la re yesu Oluwa wa amen now laaro yi ko to kuro nle very short psalm 70 sare ta si ori matthew yen ko to jade loruko jesu wa ri anugba amen ko ju sade ka so fun pe emi gaga le ri ko o si ya e ma bo ka jo pa ge o ni ebute yi oju 2021 o tun ti ya akanse ipade adura leyin ti baba se bi oba ti jordani de one special program ni pade adura lagbara laye o ebute yiyanju ipade adura se bi oba ati pade bedside 1 2 3 ipade meteta yo gbodo se o waye re ti wala ina oro ma so kale ju oba re run amada waye re pada ida pada ogun na kore pade adura ye o o ma bere lojo monday september 27 titi wa sunday october 3 adun yi o didi ojo meje gba koni ni se bi oba headquarters se bi oba bus stop dare mi di obi e pateri ibano iran se olorun alaye apostle dr samuel mustafa baba se bi oba atopolo pe ku ati ruju olorun lo ma wa nbe ebute yiyanju gbogbo isoro aye re iwo na ma bo jajo pade nibe jesus olorun wa